Olori Ogun kini e ya Juda baba mi alagbara giga ati won ka ni bi won tin dana iro olori ohun gbogbo oba ti ki ti kaleyin eleje pesere ato farati bi oke Nebukadnesar oba o se afojudi si o oloko ogbon ati warere lodo awon eran ogbe ati Nebukadnesar ati awon eran ogbe ni won joju oko je fun odinje odun meje gbako Jesse Bailey obirin ajeni o se afojudi si o ajalo nla eje re eru re ba mi o Olorun alaye Jesu olubala o ma se Olorun igba pipe ukuro kunora gbelebu ati pelebe oyaro je e so ni eleje emi papa mi le je romo ko mu iso kan fun gba inu oruwo kan mu owo re mejeji kan kan iso mo ah wo jiya to re ja oni eyin ma ti tan ma raye norun ko ku ko e so tun mu oko kan fun gbe negbe ki eja ti omi ki e tun jade wai wai iyen re eje gbala de jo ne ba ti gba egbon okan re ato ne ba fenu jewo igbagbo awon yen ma ti jo mo olohun bibeli ki olohun ri le atekun re aye ati jejerun ita idorinu re nuwo re ni jeje agbara patapata jeje awon olorun kekeke oyen ti ku won nenu won le soro won loju won le furiran won nese won le rin won nowo won le gbe ah mo sabe ire wonu ko sosoro olorun bibeli le sore ni iyo ni ko ni ba ti gba egbo iyen ti gba ja ni ile ma ti gbe susu oni ba fa ijere yen e ise to iyen ti gbe o tori fo uwo re lora gbelebu ko ta ijere ile e ba mi le se ye mi papa le se mi e mi papa le se jesu uworo olorun ninu ijere yi igbala wa ne iwo san wa ne ijande wa ne ise yarun ha le le sewe unu re ro wa oni e ba le de wa jije aba agbara ko fo o ma ma be ja iye me ti ku wo me si jesu olugbala uworo olorun ti e se lojo mi loju ohun yi e fi aye wa dabira on rere a le wi ninu a le se ninu a le wi ologo ninu otito ekun oko farao oba to wo di jeriko ti di ti di gbogbo agbara nbe lowo re to satani ipa re pin iku oro re ja isa oku isegun re ja eje jesu kristi o ti bori ohun gbogbo eje jesu o ti sọ wa di alaye eje jesu o ti se ipinya laarin okunkun ati imole jesu kristi ohun ni oluwa idi niyi mo wo iwaju mo wo eyin wo mo wo tun bee ni mo tun wo si mo wa ri daju wipe obale o ma je titi lai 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 ati lai apejahun oba to fina dahun adura nitoto oba toto gbojule ni o oba toto fokan si oba ti ki tan ni je oba ti ki paro bibeli wipe ki gbogbo eniyan ko je oniro ki olorun ko si je olotito nitoto olotito ni o olojojo ni o olorun alaye a to farati bi oke oba ti ki joju ewa re ko se mo loju a seda ohun gbogbo awon oke nla awon oke kekeke wọn kúkú sọ títóbi rẹ àwọn ẹyẹ ojú ọrun àwọn ewéko àwọn ẹranko gbogbo wọn ni wọn fi ẹwà àti òpó rẹ hàn ọlọrun wa o ẹ dára ẹ tóbi ẹ ga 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 gíga rẹ kò láfiwé ọlọrun tó mọ ohun gbogbo ẹjẹ tí ó ta sílẹ lórí àgbélébù ló sọ wá jẹ ní ìgbàlà àwa náà wá yan fanda fanda lójú sàtánì kò lè fi fi wá ṣe nítorí pé ẹ̀jẹ̀ rẹ ti pèsè rẹ jẹ́ gbogbo ènìyàn ayọ̀ ìgbàlà rè é gbogbo aráyé ẹ wá bá wa yayọ̀ ìgbàlà tó gbogbo ẹ̀dá tí ó bá wa dúpẹ́ gbogbo ajáríhurun tí ó bá wa yin olúwa lógo tọkàntọkàn gbogbo ẹ̀dá tí inú wọn dùn sí ọlọ́run wa àti gbogbo.
bala mo duro lori oro re ti se otito mo ni oro iye ko gbo inu aye yin afoju ma riran ni oruko Jesu Kristi olubala ajiti o ya ma gboran iwa ro je ni oruko Jesu ki o ma rin gbogbo alaisan pata o ya gba iwosan ni oruko Jesu Kristi iwo ti ona jimo o ya ilekun ayo ki o si fun o ni oruko Jesu iwo ti o woju olorun patewo fun Jesu olubala ipa satani pin ninu aye re ayo re je olubala ti se ise iyanu mo ni ojo yanu ko bere si ro leyin lori gbogbo eja alaye ti o ba wa yin oluwa loko gbogbo eja alaye sinu won dun si olorun gbogbo eja alaye sinu won dun si ise olorun oya e bere si ti yayo igbala ilekun tubu oya ma si agbara ajinde Kristi ko mu gbogbo ide ko ja sonu